Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹtàlélógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlógójì. Nígbà tí Paulu sì tẹjúmọ́ ìgbìmọ̀, ó ní, ará, èmi tí ń fi gbogbo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run títí fi di òní yìí. Anania olórí àlùfáà sì pàṣẹ fún àwọn tí ó dúró tì pé kí ó gún un lé ẹnu. Nígbà náà ni Paulu wí fún un pé, Ọlọ́run yóò lù ọ́, ìwọ ògiri tí a kún lé ẹfun. Ìwọ jókòó láti dájọ́ mi ní gẹ́gẹ́ bí òfin. Ìwọ sì pé kí a lù mí ní òdì sí òfin. Àwọn tí ó dúró tì sì wí pé, olórí àlùfáà Ọlọ́run ni ìwọ ń gàn. Paulu sì wí pé, ará, èmi kò mọ̀ pé olórí àlùfáà ni. Nítorí a ti kọ ọ́ pé, ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ olórí àwọn ènìyàn rẹ ní búburú. Ṣùgbọ́n nígbà tí Paulu ṣàkíyèsí pé apá kan wọn jẹ́ Sadusí, apá kan sì jẹ́ Farisí, ó kígbe ní ìgbìmọ̀ pé, ará, Farisí ni èmi, ọmọ Farisí. Nítorí ìrètí àti àjíǹde òkú ni a ṣe bá mi wíjọ́. Nígbà tí ó sì ti wí èyí, ìyapa dé láàrín àwọn Farisí àti àwọn Sadusí, àjọ sì pín méjì. Nítorí tí àwọn Sadusí wí pé, kò sí àjíǹde tàbí áńgẹ́lì tàbí ẹ̀mí, ṣùgbọ́n àwọn Farisí jẹ́wọ́ méjèèjì. Ó sì di ariwo ńlá nínú àwọn akọ̀wé tí ó wà lé apá tí àwọn Farisí dìde. Wọ́n ń jà wí pé, àwa kò rí ohun búburú kan lára ọkùnrin yìí. Kí sì ni bí ẹ̀mí kan tàbí áńgẹ́lì kan ni ó bá a sọ̀rọ̀. Nígbà tí ìyapa sì di ńlá, tí olórí ogun bẹ̀rù kí Paulu kí ó má ba à di fífàya lọ́wọ́ wọn, ó pàṣẹ pé kí àwọn ọmọ ogun sọ̀kalẹ̀ lọ láti fi ipá mú un kúrò láàrín wọn, kí wọ́n sì mú un wá sínú ilé olódi. Ní òru ijọ́ náà Olúwa dúró tì í, ó sì wí pé, tújúká, nítorí bí ìwọ ti jẹ́rìí fún mi ní Jerúsálẹ́mù, bẹ́ẹ̀ ni ìwọ kò lè ṣàìjẹ́rìí ní Róòmù pẹ̀lú. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn Júù kan dìmọ̀lù, wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu, títí àwọn ó fi pa Paulu. Àwọn tí ó dìtẹ̀ yìí sì ju 40 ènìyàn lọ. Wọ́n sì tọ olórí àwọn àlùfáà àti àwọn àgbàgbà lọ. Wọ́n sì wí pé, àwa ti fi èpè ńlá bu ara wa pé a kì yóò tọ́ ohun kan wò títí àwa ó fi pa Paulu. Ǹjẹ́ nísinsìnyí, kí ẹ̀yin pẹ̀lú àjọ ìgbìmọ̀ wí fún olórí ogun kí ó mú sọ̀kalẹ̀ tọ̀ yín wá, bí ẹni pé ẹ̀yin fẹ́ wádìí ọ̀ràn rẹ̀ dájúdájú, kí ó tó súnmọ́ ìtòsí, àwa ó sì ti múra láti pa. Nígbà tí ọmọ arábìnrin Paulu sì gbúròó ìdènà wọn, ó lọ, ó sì wọ inú ilé olódi lọ, ó sì sọ fún Paulu. Paulu sì pe ọ̀kan nínú àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀, ó ní, mú ọmọkùnrin yìí tọ olórí ogun lọ, nítorí ó ní nǹkan láti sọ fún un. Ó mú un, ó sì sìn ín lọ sọ́dọ̀ olórí ogun. Ó sì wí pé, Paulu, òǹdè, pè mí sọ́dọ̀ rẹ, ó sì bẹ̀ mí pé kí èmi mú ọmọkùnrin yìí tọ̀ ọ́ wá, ẹni tí ó ní nǹkan láti sọ fún ọ. Olórí ogun fà á lọ́wọ́, ó sì lọ sí apá kan, ó sì bi í léèrè níkọ̀kọ̀ pé, kí ni ohun tí ìwọ ní sọ fún mi? Ó sì wí pé, àwọn Júù fi ìmọ̀ ṣọ̀kan láti wá ibẹ̀ ọ kí ó mú Paulu sọ̀kalẹ̀ wá sí àjọ ìgbìmọ̀ ní ọ̀la, bí ẹni pé ìwọ ń fẹ́ béèrè nǹkan dájúdájú nípa rẹ̀. Nítorí náà má ṣe gbọ́ tiwọn. Nítorí àwọn tí ó dènà dè nínú wọn ju 40 ọkùnrin lọ, tí wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ ni àwọn kì yóò mu, títí àwọn ó fi pa. Nísinsìnyí wọ́n sì ti múra tán, wọ́n ń retí ìdáhùn lọ́dọ̀ rẹ̀. Nígbà náà ni olórí ogun jọ̀wọ́ ọmọkùnrin náà lọ́wọ́ lọ. Ó sì kìlọ̀ fún un pé, má ṣe wí fún ẹnìkan pé ìwọ fi nǹkan wọ̀nyí hàn mí. Ó sì pe méjì àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀. Ó sì wí pé, ẹ múra igba ọmọ ogun sílẹ̀ láti lọ sí Kesarea, àti 70 ẹlẹ́ṣin àti 200 ọlọ́kọ̀ ní wákàtí kẹta òru. Ó sì wí pé kí wọ́n pèsè ẹranko, kí wọ́n gbé Paulu gùn, kí wọ́n sì lè mú dé ọ̀dọ̀ Fekisi baálẹ̀ ní àlàáfíà. Ó sì kọ ìwé kan báyìí pé, Kílaudiu Lisia sí Fekisi baálẹ̀ ọlọ́lá jùlọ àlàáfíà. Àwọn Júù mú ọmọkùnrin yìí, wọ́n sì ń pète àti pa. Nígbà náà ni mo dé pẹ̀lú ogun, mo sì gbà á lọ́wọ́ wọn. Nígbà tí mo gbọ́ pé ará Róòmù ní í ṣe, nígbà tí mo sì ń fẹ́ mọ ìdí ọ̀ràn tí wọ́n fi sùn sí, mo mú un sọ̀kalẹ̀ lọ sí àjọ ìgbìmọ̀ wọn. Ẹni tí mo rí pé wọ́n fi sùn nítorí ọ̀ràn òfin wọn, bẹ́ẹ̀ ni kò dá ọ̀ràn kan tí ó tọ́ sí ikú àti sí idè.
Nígbà tí a sì ti sọ fún mi, wọn ó dènà de ọkùnrin náà. Ọ̀gán mo sì rán sí ọ. Mo sì pàṣẹ fún àwọn olùfisùn rẹ̀ pẹ̀lú láti sọ ohun tí wọ́n bá rí wí sí i níwájú rẹ̀. Nígbà náà ni àwọn ọmọ ogun gba Paulu, wọ́n sì mú un ní òru lọ sí Antipatri gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún wọn. Níjọ́ kejì wọ́n sì jọ̀wọ́ àwọn ẹlẹ́ṣin láti máa bá a lọ, wọ́n sì padà wá sínú ilé olódi. Nígbà tí wọ́n dé Kesarea, tí wọ́n sì fi ìwé fún baálẹ̀, wọ́n mú Paulu pẹ̀lú wá síwájú rẹ̀. Nígbà tí ó sì ti ka ìwé náà, ó béèrè pé ará ilẹ̀ wo ní í ṣe. Nígbà tí ó sì gbọ́ pé ará Kìlíkíà ni, ó ní, èmi ó gbọ́ ẹjọ́ rẹ nígbà tí àwọn olùfisùn rẹ̀ pẹ̀lú bá dé. Ó sì pàṣẹ pé kí wọn kí ó pa á mọ́ ní gbọ̀ngàn ìdájọ́ Herodu.